ó ṣe mo dúpẹ́ kó tọ́jú mi. tí wọ́n ti ń wo ní inú mi á sì mọ́ jẹun. ẹ̀gà wo ní pàtó mẹ́wọ̀n. ojú ọlá pè kàn. ṣé ẹ rí o ṣé ẹ rí tí wọ́n máa ń ṣe òyìn sì fẹ́ ìjà. ògùnkọ gbogbo ọ̀rọ̀ náà kọ́ ní ìjà àmọ́ ilé ìlẹ́sì dédé bẹ̀rẹ̀ fún létí rẹ̀. kábíyèsí kì í fún létí. ẹ̀yin lẹ ń porí akọni tẹ́ ẹ̀ fi dà lálẹ́ gàràgà. akọni ẹ jèbù rẹ ṣé ìwọ ló fáwọn ọmọ rẹ láṣẹ ó pé tí wọn bá gbàṣẹ lọ́wọ́ rẹ n ò lè rọ́kọ mi. yà wá ń ṣe wá sọ bẹ́ẹ̀ sọmọdé wa ní kábíyèsí ni tí wọ́n mọ̀ sàn tí ẹ ṣe fún wọn. ọ̀dà bá ń sọ fún kábíyèsí ọ pé mo fẹ́ rí hàn. ní àwọn ọmọ sọ̀rọ̀ lóòótọ́ síbẹ̀ yìí lè fi làákàyè gbọ́n ní tí àwọn ọmọ fẹ́ sọ fún yín gan ni pé kábíyèsí rẹ̀ ju o yóò sì tó ta lónìí kẹ́nikẹ́ni ó tó lè rí hàn. kò burú ọ̀dà bẹ́yìn bá kúkú dógún ọdún mẹ́bí yọkọ̀la. yọkọ̀la. mo ní kíkan lu yín wọlé kẹpẹ ya yín bóde fún mi ẹ náà rẹ mọ fẹ́ rí. wọ́n ní kíkan lu yín wọlé pé ìyàwó bóde. pékélé arúgbó jẹ gbèsè ta ní òsàn o. bí gbogbo èèyàn bá tiẹ̀ fẹ́ wá rí ìyá wa ṣé bí wọ́n kan jí ọ ìwà ni. ẹ̀yin ni. èmi ni. ó lò sí kejì ẹni àwọn wí kí lẹ fẹ́ o. ìgbókò yìí ìwọ àbálàrú rẹ. mo ṣẹ̀ṣẹ̀ rí pé ìyá rẹ lọ fagọjọ ni kí ni wèrè ó bí ẹ̀rẹ́ akùn bí ó ṣe tinú rẹ̀ abẹ́rẹ́ nǹkan o. ṣé wọ́n ti gbàgbé mi pé kí wọ́n jìnnà sórí bí iṣẹ́ mi rárá. inú rẹ bù. ìyá mi. èyí tó bí ọ ìpọ̀nrípọ̀ gbá ìyá lákù ìyá alájà rẹ̀ ò lè bá ń sọ tó ń sọ yìí